mo kí yín káàbọ̀ sí gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wo ètò yìí. tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè alágbára gíga ọba mi àrí ìró àlá ìjìnlẹ̀ ìfẹ́ adúpẹ́ ojú òní ti wá Olúfẹ́mi Àkànní lórúkọ tèmi ń jẹ́ Sunday ọmọ bàbá akin tó ṣe bẹ́ẹ̀ tó bá òye lé MC Bobby sunshine presenter and of course Mr Finishing bàbá olúwa fẹ́ràn mi bàbá olúwa fi káyọ̀mí ẹkùn ọkọ ìyàwó ẹ̀ mo kí gbogbo yín káàbọ̀ níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wo ètò yìí tẹ́ sì ń gbọ́ mi kétékété ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ etí tẹ́ fi ń gbéyàwó ọ̀rọ̀ kò ní di ẹ má bínú torí pé ó pẹ́ mi díẹ̀ àwọn ìdí kan tàbí ìkejì ló fà á màá yànnà náà ẹ̀ fún yín èyí tí a sì ń gbéyẹ̀wò tí a fẹ́ gbéyẹ̀wò ó ní ọ̀rọ̀ bàtàbàtà tó ṣẹlẹ̀ sí gbajúgbajà òkọrin ni olórin ẹ̀mí olórin jùjú àti alive tí gbogbo wa mọ̀ sí Ọláyínká Joel Ayéfẹ́lẹ́ òun náà ni gbogbo wa fẹ́ sọ̀rọ̀ lé lórí nítorí pé nǹkan tí òwe tó bá ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ló ń pa á fún ni kọ́lọ̀ kó ṣàánú fún wa in tó ṣẹlẹ̀ yìí kò ó jẹ́ ní tí ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ó bà mí lọ́kàn jẹ́ púpọ̀ èmi kì í sọ̀rọ̀ ní tó bá jẹ mọ́ olóṣèlú rárá ṣùgbọ́n nípa eléyìí tó ṣẹlẹ̀ yìí bí mi ò bá sọ̀rọ̀ ń pa ẹ̀ a jẹ́ wípé Ọlọ́run ó bí mi nítorí gbogbo ohun tá a bá ń ṣe nítorí èní kọ́ nítorí ọjọ́ àgbéǹde ni nítorí ọjọ́ tá a máa jíyìn fún Ọlọ́run ọba tó dá wa ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn 800 million worth of our properties belongs to Fresh FM in Ibadan, owned by a popular musician called Yinka Ayéfẹ́lẹ́, was demolished. Of course, it was partially demolished, but partially or no partially. Ẹni tí èèyàn kọ́ níkà tó ṣèkà ìkà ti wà nú ẹ̀ o tí èèyàn bá dé iléeṣẹ́ Yinka Ayéfẹ́lẹ́ ní kùtùkùtù òórọ̀ yìí bí èèyàn bá jẹ orí ahun onítọ̀hún yóò sunkún nítorí wípé iléeṣẹ́ tí ó ń fún àwọn èèyàn tó ń múnú àwọn èèyàn dùn ni iléeṣẹ́ tó jẹ́ wípé ó ń mú kí ó ń dá ẹ̀rín pẹ̀kẹ́ àwọn èèyàn iléeṣẹ́ tó ń gbé oúnjẹ fún sí orí tábìlì àwọn fámìlì kan ni kí wá ló dé tó jẹ́ wípé bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ìjọba àtàráàlú tàbí iléeṣẹ́ kí ló dé tó jẹ́ wípé wọn ò níjọ kánjọ fi ikùn lukùn kí wọ́n jọ gbọ́ra wọn yé in tí a fẹ́ jọ jíròrò lé lórí nìyẹn àwọn kan ti ń sọ abala títí wọn ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé èròǹgbà ìjọba yìí ó kù díẹ̀ káàtó èmi fẹ́ kó jẹ́ wípé gbogbo wa àjọ wò ó wọ́n ní ìṣíwò ìkòrò wò ó ohun tá a bá dìjọ wò gígùn báyìí náà ló máa ń gún bàbá ní pé ká wò ẹ jẹ́ ká ní sùúrù náà nígbà tí à ń bá mi ṣíà program yìí mo fẹ́ kó jẹ́ kí gbogbo èèyàn kán bá wa dá sí i nítorí wípé in tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni ṣé in tí ìjọba ṣe yìí ṣé in tó tọ́ ni àbí in tó tọ̀nà torí pé àwa náà ń ṣèwádìí a sì ní àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó kó ló dé pé mo jáde sórí orí fọ́nrán yìí láti máa sọ̀rọ̀ ń pa ẹ̀ èmi náà ti gbà lọ́tún lọ́sì ẹ má gbàgbé wípé ayé ti lu jára wọn bẹ́ẹ̀ inú ilé tẹ́ ti jókòó bẹ́ẹ̀ bá fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Amẹ́ríkà ẹ mọ̀ bí tẹ́ ti jókòó yìí
lágbára Ọlọ́run àwa náà ní àwọn material tó jẹ́ wípé tá a bá fi síta fún yín lóòótọ́ kìí ṣe kíni kìí ṣe tuntun mọ́, bẹ́ẹ̀ ni kìí ṣe tuntun ṣùgbọ́n àwọn kí ló ṣe àwọn tó ṣẹlẹ̀ yìí mo fẹ́ kí gbogbo wa kájọ ṣe kíni kájọ yànnàná ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ ti nígbà tí a ti fi àwọn fọ́nrán síta ní pé a ṣètò nípa ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lọ bí iléeṣẹ́ Yínká Ayéfẹ́lẹ́ wó eléyìí tá a pè ní Fresh FM tá a ti fi fọ́nrán yìí síta gbogbo àwọn èèyàn tó ti bẹ̀rẹ̀ sí ní pè wá tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ti àtẹ̀jíṣẹ́ wípé báyìí làwọn rí báyìí kàsá báyìí káwòdì mo sọ fún wọn wípé ẹ ní sùúrù tó bá di aago mẹ́fà àrọ̀lẹ́ má bínú torí pé gbogbo ibikíbi ni wọ́n ti ń wo ètò yìí bí wọ́n ṣe ń wò wá ní ilẹ̀ Amẹ́ríkà wọ́n ń wò wá ní UK ìyẹn ní London àti káàkiri bẹ́ẹ̀ wọ́n ń wò wá ní Canada wọ́n ń wò wá káàkiri wọ́n wò wá ní United Arab Emirates ní Dubai Abu Dhabi orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ilẹ̀ aláwọ̀ dúdú káàkiri so bàbá sọ pé aago mẹ́fà ìyẹn tó orílẹ̀-èdè Nàìjíríà ẹ má sì bínú wípé ó lọ́mi já díẹ̀ ó ní ẹ̀rọ kan tó yẹ kí mo fẹ́ fi mú gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó yìí wá kí a jọ gbọ́ kó wá kájọ wájọ yànnàná ẹ̀ pé ṣé n tíjọba ṣe n tó dáa ni àbí n tíjọba ṣe n tó tọ̀nà ni àbí n tán ṣe n tó dáa ni mò ń bọ̀ ẹ máa bá wa share program yìí bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí ọ̀gbẹ́ni Akínwálé Yẹmí ẹ ṣé ojú òní tìyín ọ̀gbẹ́ni arábìnrin Ògúngbèmí Títílayọ̀ Ayọ̀míkún Ajéwọlé Fúnmiláyọ̀ Àtinúkẹ́ thank you so much God bless you mo kí gbogbo yín ẹ má bá wa share program yìí kẹ́ jẹ́ kó kárí ilé kó kárí oko ẹ jẹ́ kí n sáré fi orin síta fún bí ìṣẹ́jú kan tàbí ìkejì ẹ kú kalẹ̀ ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ mi náà ò ní di ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín tòótọ́ Olúfẹ́mi Àkànní Sunday wọn bàbá akin tó ṣe bẹ́ẹ̀ tó bá òye lé asọ̀rọ̀ gbajì asọ̀rọ̀ gba góòlù ojú òní ti wá bàbá Olúwa fẹ́ràn mi bàbá Olúwa fi káyọ̀ mi ẹkùn ọkọ ìyàwó ẹbí ìbá sílé Ọlọ́run lọ́kọ ìyàwó mi ẹ kú kalẹ̀ mò ń bọ̀ mi ò tí ì dé. ọ̀gbẹ́ni Fẹ́mi Ọlátúnjí ẹ káàbọ̀ sórí ètò yìí ọ̀gbẹ́ni Akínwálé Yẹmí mo kí yín ojú òní tì yín bẹ́ẹ̀ ṣe ń kí mi lèmi náà ń kí yín thank you for joining us on this program of course you have given us a lot of submission please make sure you share this program and you tag at least 10 people share this program tag at least 10 people Ajéwọlé Fúnmiláyọ̀ Àtinúkẹ́ ṣe ti bá wa share thank you so much only well done boss God bless you my dear sister ojú òní tì yín. ẹ bá wa share program yìí mo fẹ́ kó jẹ́ wípé àwọn tí wọ́n máa gbọ́ wa tí a sì jọ máa tájọ máa sọ̀rọ̀ ó yẹ ká ti pé about 50 ẹjọ́ ẹ bá wa share ẹ bá wa share arábìnrin sparkling tí a àdúpẹ́ o nice Mr. Bobby thank you so much Olúwọlé Ọláolú ọ̀rẹ́ mi pàtàkì láti ìlú Àbújá àdúpẹ́ ojú òní tèyín Fisáyọ̀ ti fàṣẹ láti ilẹ̀ Amẹ́ríkà lọ́hùn thank you so much brother ó ní báwo ni friend this is I know God bless you my brother ojú òní tèyín ẹ jẹ́ ká share program yìí láàrin ìṣẹ́jú kan sí kejì bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́ àná ń bẹ́.
Oyetunde Babajide, thank you so much, my brother, my guy. God bless you. Tolu Matthew, ẹ kú kalẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share program yìí, ẹ bá wa share program yìí, ẹ bá wa share ẹ̀ torí pé èyí tó yẹ ká gbọ́ ni Oyinkansola Olúwakẹ́mi Káyọ̀dé mo kí ẹ. God bless you my sister, thank you so much. Wọ́n ní àwọn kí wa pé a kú ètò. Ilé ayé tá a wà yìí àfọwọ́bà fílẹ̀ ni. Alágbára ayé ẹ ṣe pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ bá rántí ikú Gáà ó yẹ kẹ́ ẹ sòótọ́, bẹ́ẹ̀ bá rántí ikú Gáà ó yẹ kẹ́ ẹ sòdodo. Kò sí nǹkan tí èèyàn jẹ lẹ́nu tí kì í tán, ohun tó ń tán léegun ọdún. Alágbára ayé ẹjẹ́ aṣọra torí pé ilẹ̀ ń yọ̀. Èmi ò ní tèkì sáìdì ṣùgbọ́n ṣó bójú mu ǹjọ́ tí ẹ̀ dáa tó. Ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́ ni? Èyí tó ká mi lára jù ń bẹ̀ ó ní wípé màá fẹ́ kẹ́ ẹ sọ èròǹgbà ti yín. Torí àwọn kan rí wípé èyí tíjọba ṣe yìí ló dáa jù. Èyí tó dùn mí ni wípé ẹjọ́ sì wà nílé ẹjọ́, mò ń bọ̀. Kò sẹ́ni tó ga ju òfin lọ. Kò sẹ́ni tó ga ju òfin lọ. Kò sẹ́ni tí ó ga ju òfin lọ, àtijọba o àtàráàlú. Kò wá yẹ kó jẹ́ pé ká fi ọwọ́ ọlá gbani lójú. Kò yẹ ká fi ọwọ́ ọlá gbani lójú. Nítorí wípé èyí tí ń tán báyìí náà léegun ọdún, ọmọ alágbára náà ṣe kíni yóò rà kàrà jẹ kọ́. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lẹ́ni, àwọn kan ti wà ń bẹ̀ lánàá, àwọn kan ẹ̀yin lẹ́ ń lè ní, àwọn kan ni ó lò ọ̀la. Ẹ jẹ́ wá rántí wípé bàbá wa fipò tá a wà sílẹ̀ tó bá wá di ọ̀la, ẹ má gbàgbé irú ipò tí Yínká Ayéfẹ́lẹ́ wà kó tó di wípé Ọlọ́run á gbéga látara ìgbìyànjú. Látara ìgbìyànjú ẹ̀, látara ìgbìyànjú ìlàkàkà, béèyàn bá wá wò sùsùn tó bá dárú ẹ̀dá bẹ́ẹ̀ lóró, Ọlọ́run ó bí o. Nítorí pé gbogbo tá a bá ń ṣe lẹ̀, tá a bá ń ṣe àṣesílẹ̀ ni, àṣesílẹ̀ náà là ń pè ní àbọ̀ wá bá. Gbogbo tá a bá ti ń ṣe, ẹ má jẹ́ àgbàgbé wípé à lọ gba rìsíìtì ẹ̀ pamọ́ nítorí pé ọjọ́ kan wò ó béèrè. Àwọn kan máa ń sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ bá ti ń gòkè, ṣe ní lẹ́dà tí ẹ̀ ń gbà gòkè yẹn, àwọn kan ń sọ̀kalẹ̀ bọ̀. Ládà kan yìí tẹ́ ẹ fi ń gòkè, àwọn kan ń sọ̀kalẹ̀ bọ̀. Àwọn tí wọ́n wá ń sọ̀kalẹ̀ yìí, ẹ máa wojú wọn dáadáa, ẹ máa wojú wọn dáadáa. Ọ̀gbẹ́ni Yẹmí mo kí yín, wọ́n ní please tell Dr. Yínká Ayéfẹ́lẹ́ that they should remember that after the song bitter experience, ṣe máa lo bitter experience fún yín náà. Bitter experience, God put a new song in his mouth and he sang sweet experience. He will soon sing another sweet experience. Mo ṣì ń bọ̀ nítorí pé ilé ọba tó jó ẹwà náà ló bùkún. Mo ṣì ń bọ̀. Mo lè má láǹfààní àti máa ka kọ́mẹ̀ntì yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí a bá parí ètò yìí, mi ò ní fẹ́ kó jẹ́ wípé bí mo bá ṣe ń ka comment a máa disrupt àwọn tí mo ní láti fún wa. Ṣùgbọ́n màá máa gbìyànjú láti máa mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ bá wo ní social media lẹ́yìn ẹ̀rí pé ó kún pitimu. Nítorí kíni? Nítorí wípé ẹni tí à ń sọ yìí ó ti làmìlaka, ó ní ipá, ó sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóore. Ìkíní látara orin tó ń kọ, ìkejì Ọlọ́run tún wá bùkún, ó tún wá rorí arọ́pọ̀lọpọ̀ olórin. Ṣùgbọ́n àìdíà tó ní kálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Yínká Ayéfẹ́lẹ́ wá mú àìdíà tí ẹ̀ wá, ó gbé iléeṣẹ́ rédíò kalẹ̀. Ẹjá wá mú láti ibi ìgbà tí ìjọba, torí ní pé building tá à ń sọ yìí lójú ọ̀nà lọ́pọ̀pọ̀nà challenge sí toll gate nìbàdàn. Nígbà náà wọn ò tí ì ju aláìsí ọ̀nà yẹn.
gbogbo ẹni tó bá mọ Ìbàdàn dáadáa ẹ máa gbọ́ mi yé torí pé Ìbàdàn ni wọ́n forí tí a sọlẹ̀ sí, Ìbàdàn ni wọ́n bí wá sí o, nìbàdàn ni wọ́n bí wá sí ọmọ pẹ̀lú wọn lónìí ilẹ̀ ẹja fìyẹn lẹ̀ dọjọ́ mi. Ní ojú ọ̀nà tá à ń sọ yìí, ọ̀nà tóóró ló gba bẹ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ fi ralẹ̀. Nígbà tí Yínká Ayéfẹ́lẹ́ ralẹ̀ ńgbà náà, bó tilẹ̀ jẹ́ wípé bóyá gọ́ọ̀mẹ̀ntì ní proposal ṣùgbọ́n wọ́n approve plan fún. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ máa hemi tí mo bá ń sọnù, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, gbogbo ẹ̀yin olóye tí ẹ̀ ń gbọ́ ètò yìí pátápátá, ibi tí mo bá ti sọnù ẹ máa hemi, ojú òní tèyín, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sétò yìí ẹ máa bá wa share program. Ayọ̀dèjì Peter, Anna Mustapha, Kọ̀yí Táíwò, wọ́n ní Ajímọ̀bí òkan tàánú, ọdún tọ́lọ́run bá ṣubú ti rán sí ni náà ló ń ṣe ni lóore. Wọ́n ní I'm not understand. Sorry about that. Please, you have to get along because this is the best language I can express myself mostly, because what is happening, the issue current right now, it has to do with my people. So if I use, I'll be mixing because of some people that doesn't understand much of my Ngbati, that is our dialect. All right. Ẹ jẹ́ kí n kó láti bẹ̀ nígbà tí Ajímọ̀bí, nígbà tí Yínká Ayéfẹ́lẹ́ tó ralẹ̀, ó gbà prúfà ìjọba fún nígbà náà as far back as June 2008. Ó pọ́dún mẹ́wàá ó ní ìṣẹ̀lẹ̀ ṣùgbọ́n kó tó di wípé ó ṣẹlẹ̀ nígbà náà, ìjọba Ajímọ̀bí ń dé torí pé ìjọba àtàná tó lọ, ìjọba àtàná ẹ má gbàgbé pé níjọba àtàná àwa kì í ṣe olóṣèlú o, ẹ jọ̀ọ́ ẹ má ṣì mí gbọ́ rárá, èmi kì í ṣe olóṣèlú, mi kì í sì dá sọ́rọ̀ òṣèlú, ṣùgbọ́n léyìí tó ṣẹlẹ̀ yìí bẹ́ẹ̀ mi ò bá dá sí, Ọlọ́run ọba mi ò bí mi, nítorí pé bẹ́ẹ̀ yẹn bá rò tọ́ ọ̀rọ̀ bí ò bá sọ, bá a kúkú sọ á kú, bẹ́ẹ̀ yóò sọ á kú, kí ló dé tá a kúkú sọ kí gbogbo wa ṣe kí ni? Ọlọ́run ló sì lẹ̀mí mi, lágbára Ọlọ́run èèyàn kankan ò lè pa mí. Lórí eléyìí tí mo sọ yẹn, ìjọba yìí kan náà, ẹmọkùnrin tí wọ́n ń pè ní bàbá àwọn ọmọ léńjeléńje Hamzat Oríyọmí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa ń fi kú wa ńgbà náà, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbẹ̀mí ẹ̀ torí pé ní tọ́lọ́run ò bá fẹ̀mí ẹ̀ lé lọ́wọ́ ẹnì kankan ò lè pa á. Bẹ́ẹ̀ ni ìtawà ń gbìyànjú àti sọ ni wípé in tó bá dáa ló dáa, in tí ò bá dáa kò dáa ni. Ẹ má jà ti torí pé agbára ń bẹ lọ́wọ́ wa lénìí káwá ṣì í lò. Bí ọ̀tún ó bá ní ìkùnsínú tí ò sí, wọ́n ní bí ọ̀rọ̀ bá kan òkè tó bá kanlẹ̀, ó níbi kan téèyàn tún máa ń gbé kà. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kí ọ̀rọ̀ orí leléyìí, there is going to be other alternatives. The question is, ṣé music house iléeṣẹ́ Yínká Ayéfẹ́lẹ́ nìkan ló wà ńbẹ̀? Wọ́n ní kó lè hósáhósá, wọ́n ní kó da tọwọ́ rẹ̀ ó lẹ̀, ó tún da tọwọ́ rẹ̀ ó lẹ̀, èwo lẹ̀ tún fẹ́, ẹ ti mólè, ẹ ti ṣe gbogbo ẹ̀. Ní 2012 mo fò ní, máa padà síbi tí mo ti ń bọ̀. Ní 2012 God bless you. Mo ti rẹ́ nìkan tí wọ́n ti ń bá wa share, wọ́n bá wa invite àwọn èèyàn ni, okay? They gave him cause he and Akala what? Ta ló sọ̀rọ̀ yìí náà? Oyetunde Babajide. Wọ́n ní they gave him cause he and Akala. Well, I didn't get what you are saying. Ṣùgbọ́n nígbà tí wọ́n approve ẹ̀ nígbà náà, ìjọba ló approve ẹ̀. Ìjọba ló approve ẹ̀. Ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ṣègbè. Ìjọba kan ló approve ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìjọba Ajímọ̀bí dé, wọ́n náà fẹ́ dualize ọ̀nà láre compound torí pé gbogbo ìgbà náà èmi mọ̀ ń pa ẹ̀, mo sì rí gbogbo ẹ̀ dáadáa. Compound Ayéfẹ́lẹ́ fẹ̀ dáadáa síwájú. Ìgbà náà ni títì gbà wájú ẹ̀. Ó jẹ compound yẹn, wọ́n wá ká kékeré tó kù, wọ́n ká mọ́nú. Ó dáa, ẹjá máa bá lọ. Wọ́n ní nígbà tí ìjọba Ajímọ̀bí tí wọ́n ń bẹ iléeṣẹ́, àwọn clip kan wà tí màá play fún yín. Máa pause láàrin kọ̀ọ̀kan ká tún lè jọ máa sọ àwọn ọ̀rọ̀ yẹn, because I have a colleague who did a thorough research on this matter. What happened when Governor Ajímọ̀bí tí ó bẹ iléeṣẹ́ Fresh FM wò ńgbà náà, èyí tí wọ́n sọ ẹ gbọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe tuntun mọ́.
ọ̀pọ̀lọpọ̀ lẹ ti gbọ́ lórí fọ́nrán pàápàá jùlọ lórí àwọn social medias wa Facebook ni Instagram ni in tí Ajímọ̀bí sọ ń gbà náà wípé àwọn kan ló ní káwọn lọ wó lé iṣẹ́ rẹ̀ ẹ̀rí nǹkan ẹ̀rí wípé gbogbo wa la rí wípé ọ̀rọ̀ náà ó jọ tó lóṣèlú ó mú tó lóṣèlú lọ́wọ́ bẹ́ẹ̀ ni béèyàn bá jorí àwọn ẹ wá wo àpọ̀ àwọn èèyàn tí wọ́n bá bá Yínká Ayéfẹ́lẹ́ kẹ́dùn ẹ̀rí nǹkan bó tilẹ̀ jẹ́ wípé ó ṣẹlẹ̀ Yínká Ayéfẹ́lẹ́ kó tún ṣètò ṣùgbọ́n ibi tá à ń lọ kọ́ nìyẹn ó jọ tó lóṣèlú ó mú tó lóṣèlú torí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lóde àwọn gangan fẹnu ara wọn sọ wípé àwọn kan náà ní káwọn ó lọ owó wọn láwọn kan ló ní káwọn ó lọ owó bí èèyàn bá wá kọ Yínká ṣóyẹ kẹ́ ẹ ṣe kà ní ẹjẹ́ àjọ gbé wò ẹjẹ́ àjọ mí wò ẹjẹ́ àfi wò Yínká Ayéfẹ́lẹ́ náà ṣe kí ni ẹni tó jẹ́ spokesperson náà ìyẹn ọ̀gbẹ́ni Ajíbóyè òun náà grant interview fún The Punch newspaper gbogbo àwọn nǹkan tí wọ́n ní kán mú wá tí wọ́n satisfy ẹ̀ àti gbogbo ṣàmọ̀ wípé kọ́lọ̀ kó ṣàánú bí èèyàn bá ń bá bí ìjọba ń bá èèyàn jà lọ́pọ̀ ọgbà ìjọba máa ń ṣẹ́gun bẹ́ẹ̀ sì ń bájọba jà ìjọba amúnimádàá ṣùgbọ́n ẹja má ti torí ẹ má jẹ́ ká fi ẹjọ́ ṣègbè rárá ẹnìkan ní bẹ́ẹ̀ ni of blessed memory Kúnlé Hamzat Kúnlé Hamzat kọ́ lèmi ń sọ Oríyọmí Hamzat ni mò ń sọ Oríyọmí Hamzat òun náà láǹfààní torí pé BCOS ló ẹ má jẹ́ kí n padà sẹ́yìn òun náà tú àwọn ọ̀rọ̀ kan lẹ̀ tó jẹ mọ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ ti gómìnà ẹ má jẹ́ ká tú àárín yẹn wọ́n ń fi kíní lé òkú lé òun náà káàkiri ẹni tọ́lọ́run ò bá sì pa ẹnìkankan ò lè pa ó dáa wọ́n ń bá a lọ láwọn àsìkò náà ìjọba tàná wọ́n fún lẹ́mọ́ ẹ̀nì ìjọba tèmi wọ́n gbalé lọ́wọ́ ẹ̀rí ẹnìkan kọ́lọ̀ ó ṣàánú wa láàárín yín láti rí wípé ejò lọ́wọ́ nú wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú lẹ́tà wá lóríṣiríṣi nígbà tí mo mú fọ́nrán yìí síta àwọn èèyàn sẹ́ndì lẹ́tà tí wọ́n sẹ́ndì sí wọn ṣùgbọ́n wọn ò mọ tó wà lẹ́yìn ẹ̀ béèyàn bá ń bájọba jà ọ̀nà tí ìjọba lè fi gbà múyàn dáàyàn mọ́lẹ̀ pọ̀ ṣùgbọ́n kò yẹ kó jẹ́ wípé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí ló yẹ kí wọ́n gbé nítorí wípé ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ iléeṣẹ́ Fresh FM yìí ó ti làmìlaka kì í ṣe ní South West bàbá sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tó dáńtọ́ tí àwọn òṣìṣẹ́ ẹ̀bẹ̀ sì yanrántí iléeṣẹ́ tí kì í fi ọ̀rọ̀ ṣègbè rárá iléeṣẹ́ Fresh FM ọ̀kan ni mi kì í ṣe òṣìṣẹ́ iléeṣẹ́ Fresh FM ṣùgbọ́n bọ́mọ bá dáa kéèyàn sọ pé ó dáa nítorí wípé béèyàn bá fọmọ wọ́mọ èyàn ó lọ̀kan pa ni iléeṣẹ́ rédíò tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bàbá ní ká máa kà á lé ní èjì pẹ̀lú bí iléeṣẹ́ aládàáni iléeṣẹ́ ìjọba iléeṣẹ́ rédíò ẹ má bínú Búsàrí Adéwálé Yakubu wọ́n ní Ajímọ̀bí is a devil incarnate and nemesis awaiting. Ẹjá ká fi ẹjọ́ lẹ̀ fún Ọlọ́run nítorí wípé Ọlọ́run lọ́ba tó mẹjọ́ dá. Ọlọ́run ọba ló mọ ẹjọ́ dá gbogbo tá a sì ń ṣe àjíyìn lọ́jọ́ gbèǹde àlùkìámọ̀ àjíyìn lọ́jọ́ ìkẹyìn tí Ọlọ́run ọba mi ò dúró báyìí tí ò wá gbèwé mímọ́ síwájú pé lágbájá sá ìńtẹ́ ẹ ṣe lánàá ṣe ti gbàgbé gbogbo ẹ̀rí ẹ̀ gbogbo tá a bá ṣì ń ṣe é lẹ̀ ẹ má jẹ́ á gbàgbé wípé àwọn ọmọ wa ń bẹ́ẹ̀ tí wọ́n ó jèrè ẹ̀ èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù ṣùgbọ́n ẹ̀yin ọlọ́gbọ́n ẹ̀yin olóye tẹ́ ẹ mọ tó ń lọ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ máa bá wa dá sí nítorí wípé
mo mọ̀ wípé ó dùn ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rí tó wá dùn èmi jù ó ní wípé tó bá jẹ́ wípé constituted authority tá à ń sọ̀rọ̀ nípa èyí kò lọ torí pé lásìkò yìí fúnra rẹ̀ ló kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó sì lọ sí iléeṣẹ́ Fresh FM tó sọ gbogbo àwọn àlàyé yìí kalẹ̀ fọ́nrán yìí wọ́n sì gbé wọn ká ní kò sọ ọ̀rọ̀ yìí ńgbà náà ó ṣeé ṣe kébi ó má lẹ́nu ọ̀rọ̀ láti lè sọ̀rọ̀ ṣùgbọ́n fúnra rẹ̀ ló tẹnu ọ̀rọ̀ ó ṣe wá jẹ́ pé lásìkò yìí àwọn àṣírí kan wà tí iléeṣẹ́ Fresh FM ti tú ṣé kí n bẹ̀ díẹ̀ ẹ jẹ́ kí n sọ díẹ̀ ń bẹ̀ ọ̀rọ̀ Abattoir ṣabattoir nípínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé ní Bódìjà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn ń pakúpa ọ̀rọ̀ nǹkan kí sí ẹsẹ̀ ràgó wọ́n tú ẹ̀rí oríṣiríṣi ètò ló ń bẹ níléeṣẹ́ Fresh FM tó jẹ́ wípé wọn ò lè fi àṣírí pamọ́ bó sì yẹ kó sì rí bó ṣe yẹ kó rí lélẹ̀ èwo ni kó jẹ́ wípé ìjọba ó máa ṣe nǹkan nílé sọ̀rọ̀ káwọn aráàlú ó mọ̀ pé in tíjọba ń ṣe rèé o ẹ wá sọ iléeṣẹ́ ìdí ọ̀tá ìlú tó sì jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọ ó wá jẹ́ pé gbogbo iléeṣẹ́ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́fẹ́ kó jẹ́ wípé àwọn dáadáa tẹ́ bá ń ṣe nìkan ni wọ́n máa sọ àwọn kùdìẹ̀kùdìẹ̀ tó bá kù ń bẹ̀ kí ló dé tí àwọn èèyàn ò lè criticize yín ẹ wá joyè atóbímọ tó má ṣe bá wí eléyìí ò dáa tó wọ́n sì ní téèbó bá lọ ẹ̀yìn kọ́ yìí ìmọ̀ ṣùága ni wọ́n ti ní Ìbàdàn kì í simọ lẹ́ẹ̀mejì eléyìí tẹ́ ẹ̀sìn yìí ó bu yín lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn pátápátá ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àsìkò ti tó jẹ́ pé a ṣe kí ni agbára tẹ́ ẹ bá ní àsìkò tó ti dé yìí tó bá yẹ kẹ́ ẹ ṣe ẹ̀yin lẹ mọ̀ o nítorí wípé àwọn ìwà eléyìí tíjọba bá ń wò tí ò bá dá bẹ́ẹ̀ yóò bá lè sọ a jẹ́ pé ìjọba tó ń irú ìjọba bẹ́ẹ̀ ìjọba amúnimádáni ìjọba ológun ni ìjọba onídìkírì ni kí wá ló dé kí là ń bá kiri kí là ń bá ká kí là ń bá kiri ẹ jẹ́ máa ṣọ́ra ṣe nítorí pé alágbára yé ẹ̀lẹ́ ń yọ̀ ó dáa kí n tó play fọ́nrán yẹn ẹ jẹ́ sáré sọ àwọn nǹkan tó rọ̀ mọ́ ẹ jẹ́ sọ àwọn nǹkan tó rọ̀ mọ́ in tó rọ̀ mọ́ ni wípé ní 2016 tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bẹ iléeṣẹ́ Fresh FM wò ńgbà náà ẹ rí gómìnà ó ní wípé àwọn èèyàn náà ní káwọn wọlé nítorí wípé wọ́n ń bú àwọn wọn kì í ṣẹgbẹ́ àwọn wọn darapọ̀ máwọn èyí ń lọ bẹ́ẹ̀ ó sì sọ ó ní àbẹ́ẹ̀rí lẹ́nìí ẹ ti rí fọ́nrán yìí wò dáadáa ẹ ti rí wò níbi tí gómìnà àti Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n fi jọ jókòó pọ̀ ẹ ti rí fọ́nrán yìí wò tí wọ́n fi jọ jókòó pọ̀ tí wọ́n fi ń sọ̀rọ̀ pé àwọn ti digun o wọn lè ráwọn jẹ́ o bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ wọ́n sì fi wọ́n jọ dáwẹ́kẹ̀ wọ́n parí ẹ̀ síbẹ̀ Ajímọ̀bí sọ tẹnu ẹ̀ bẹ́ẹ̀ ni tó ṣùgbọ́n báyìí òun ti jáwọ́ ń bẹ̀ ó ṣe wá jẹ́ ọdún 2018 ni ẹ̀ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á gbé ṣùgbọ́n kí àsìkò náà ó tó ẹjọ́ tí ń bẹ nílé ẹjọ́ wọ́n ti mú ìwé wá fún wọn wípé wọ́n ní pé ẹ má bínú wọ́n mú ìwé wá wípé láti àwọn agency ti ìjọba wípé kí àwọn wó pé wọ́n ní kí àwọn wó iléeṣẹ́ yìí ibẹ̀ ni ẹni tó jẹ́ ògbẹnufọ̀ fún Yínká Ayéfẹ́lẹ́ nípa ti ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ ti mídíà báyìí pé wọ́n láwọn ti fi gbogbo ìwé tó yẹ tó tọ́ nípa ti iléeṣẹ́ yìí wọ́n ti fi sílẹ̀ gbogbo tá à ń pè ní CFO ní o building plan ní eléyìí tí wọ́n gbà lọ́dún 2008 wọ́n ti fi sílẹ̀ ẹ̀rí nǹkan mo ti sọ̀rọ̀ nípa wípé
títí jẹ iléeṣẹ́ yìí ní ọdún 2012 wọ́n sì kà mọ́ra. Ẹ jẹ́ kí n sáré mú fọ́nrán kan wá fún yín. A láǹfààní àti máa tẹ̀lé nígbàtí fọ́nrán yìí bá dá àárín kan, a láǹfààní àti máa tẹ̀lé. Ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ bá mi share program yìí, màá sì láǹfààní àti ka àwọn kọ́mẹ̀ntì yín díẹ̀díẹ̀. Ẹnìkan ní Fresh FM stand out among the part. Mr. Akinwale, God bless you. I pray Ayefele should win the case because Nigerian government are it's not good to be economical with the truth, but because Fresh FM is known in saying the truth, Benny, that is cause of the problem. Ọ̀gbẹ́ni Akinwale, Honorable Akinwale Yemi, thank you so much. Ara tá ń sọ náà nìyẹn wípé a gbọ́dọ̀ fòtítọ́, a gbọ́dọ̀ fi ṣègbè, nítorí pé bàbá kú ọ̀run là ń lọ. Bàbá sì sòótọ́, a kú, bàbá sì sòótọ́, gbogbo wa náà lágbára lọ jíyìn fọ́nrán ọba tó dá wa. Fọ́nrán yìí mo fẹ́ ká tẹ̀lé. Ìkan lára àwọn colleagues wa, òun ló ṣe analysis, ó dẹ̀ balance ẹ̀. Ibi tí gómìnà ti sọ̀rọ̀, ibi tí ẹni tó jẹ́ agbẹnusọ fún Yínká Ayéfẹ́lẹ́ náà ti sọ̀rọ̀ nínú Punch newspaper, ó dẹ̀ máa balance ẹ̀. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ farabalẹ̀, ẹ kú kalẹ̀. So guys, how are you doing? It's your boy Dave. Background story. It was not just a demolition, that's a targeted witch hunting from what was said. But let me read the whole news flying around the internet today. And my name is Dave Partner. Ẹ jọ̀ọ́ máa fẹ́ kẹ́ máa fọkàn bá mi lọ. Ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ tí arákùnrin sọ. Ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ tí arákùnrin sọ. Ibi tó bá sọ̀rọ̀ dé màá gé. Àwa máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. You will be the first to get a notification, all right? Okay, now that you've clicked it, so let me read the background story. So I'll show you the pictures. So there are a lot of pictures that you're going to see. Let me just read. It said David Ajiboye, the media aide to a popular juju musician Yinka Ayefele, has said that the planned demolition of the edifice, which houses his principal's radio station, Fresh FM, and music studio in Oyo State, was politically motivated. Ajibola stated this while addressing journalists in Ibadan on Friday. Earlier this week, it was reported that the property owned by Ayefele, which is estimated at over 800 million naira, was going to be demolished by the Oyo State government. However, Ajibola said, "We don't see it as a threat. Instead, we see it as a challenge because the planned demolition of the music house is politically motivated." When the governor visited... Ẹ jẹ́ kí n dá dúró láàrin yẹn. The plan to demolish, the plan is it politically motivated or not? That is what I want us to, that is why I said let's discuss it. Torí wípé ó ti lọ́wọ́ òṣèlú nínú, gẹ́gẹ́ bí àwọn ìwádìí tá wá ṣe. Bàbá sọ̀rọ̀ nípa òṣèlú, kò sí pé kìí ṣe pé òṣèlú ẹlẹ́gbẹ́ṣẹgbẹ́ àbí ẹlẹ́gbẹ́ṣọgbà. Yínká Ayéfẹ́lẹ́ kìí ṣọmọ ìlú Ìbàdàn, ṣùgbọ́n Ọlọ́run sì kẹ́ nítorí pé ìlú Ìbàdàn lọ́lọ́run ló ti rí ọrọ̀ ajé rẹ̀. Ó sì fi tí àwọn ọmọ ìlú Ìbàdàn, torí pé lára àwọn tó gbà síṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú Ìbàdàn ló wà ńbẹ̀ o. Ẹ má jẹ́ á gbàgbé iléeṣẹ́ rédíò tó wà ní Ìbàdàn kìí ṣe ẹyọ kan, bẹ́ẹ̀ ni kìí sì ṣe méjì. Bàbá ní ká máa kà lé ní èjì ẹ̀ta yóò tó 10. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ yìí ti dé, ó ti gbẹ̀yẹ lọ́wọ́ wọn. Àwọn iléeṣẹ́ tó jẹ́ wípé tán bá ti débẹ̀, wọ́n bá ti fún wọn lákàrà, tán ti fún wọn ní dùndún wọn nílé ṣòdodo. Ṣùgbọ́n iléeṣẹ́ yìí àwọn kìí fi òtítọ́ ṣègbè,
lára àwọn orin ilé ètò tó ń gbẹgbẹ tó ń ti iléeṣẹ́ ìjáde ó gbẹnu tán, ọ̀rọ̀ ṣítí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìròyìn èdè lédè Yorùbá tó jẹ́ wípé bí àwọn èèyàn bá ti tí rédíò báyìí káàkiri kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, ẹ bẹ̀rẹ̀ sí ń gbọ́ iléeṣẹ́ wọn lálálálálálálálá ní. Ẹjẹ́ á wò ó, ṣé kì í ṣe pé àwọn iléeṣẹ́ kan ló ń dìtẹ̀? Àwọn iléeṣẹ́ kan wà tó jẹ́ iléeṣẹ́ rédíò, mi ìfẹ́ dáko ẹ̀, tó jẹ́ wípé àwọn àgbà Ìbàdàn ló ní. Bí mo ti ń sọ̀rọ̀ ẹ̀ tí mo iléeṣẹ́ tí mò ń sọ, tó sì jẹ́ wípé àwọn lóyà sí kékeré, wọ́n lóyà sí constituent authority. Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ lógún ti wá? Ọ̀rọ̀ abatíọ̀ ṣabatíọ̀, ṣé kìí ṣe bẹ́ẹ̀ ni? Wọ́n support wa, wọ́n support wa. Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ni wàhálà ti dé? Pẹ̀lú nǹkan tí ìwádìí tàwa ṣe, a gbọ́ wípé Dr. Yinka Ayéfẹ́lẹ́ kí wàhálà yìí tó ṣẹlẹ̀, àti nígbà tí kó tó di pé ó di pé àwo léeṣẹ́ yìí tó ṣẹlẹ̀, nígbà tó ti ń rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, bẹ́yìn ò bá appreciate mi, ibi tí wọ́n ti appreciate mi, ebé mi ò kúkú lọ bẹ̀. Ó wá gbéra, ó lọ sí ìpínlẹ̀ Ògùn, ó lọ fi iléeṣẹ́ Fresh FM, bẹ́ẹ̀ bá ti gbọ́ news lélẹ̀, torí wípé wọ́n fẹ́ launch ẹ̀ láìpẹ́. Iléeṣẹ́ Fresh FM ti wà nípínlẹ̀ Ògùn tí wọ́n ń retí àti ṣe kíni kí wọ́n launch ẹ̀. Wọ́n lọ kí Gbénga Daniel torí pé ìdálù ìṣèlú béèyàn bá wọlú kan, èyí ò kúkú lọ kí baálẹ̀ ẹ kú lé o, nǹkan báyìí la fẹ́ ṣe o, nǹkan báyìí ni o, nǹkan báyìí ni o, ẹ̀ tó jó lórí ìlú wọ́n lọ kí. ṣéyìn ni ìjà ni àbí báwo? A sì ń gbọ́ wípé Dr. Yinka Ayéfẹ́lẹ́ kó tó di wípé wọ́n ti sọ fún gómìnà pé tó bàbá àfẹ́ wá kí yín o, èmi ò mọ̀ bóyá fún tọdún ni, maybe on a neutral ground, I don't know, but from a reliable source I heard that Yinka Ayéfẹ́lẹ́ wanted to go and say hello to the governor. Kó tó di wípé kọ́gbẹ̀ni ò tó máa wá kó àwọn èèyàn wá ká mi mọ́lé ìlàì, wọ́n tètè launch ẹ̀. A sì ń gbọ́ wípé iléeṣẹ́ èwo náà ti ń pè ilé ẹjọ́ ọjọ́ Monday ló yẹ kí wọ́n tún ẹjọ́ míì dá, ṣùgbọ́n wọ́n yẹ kí wọ́n ò dúró di ìgbà tí ilé ẹjọ́ ó gbé ìgbẹ́jọ́ lélẹ̀ wípé báyìí ni o, wọ́n adjourn ní ẹ̀ ní o, wọ́n fún ní final injunction ní. Wọn ò dúró kó tó di wípé wọ́n lọ ṣe tí wọ́n ṣe yìí. Lóòótọ́ àwọn kan sọ wípé apá kan ló jẹ, iwájú ló jẹ, kò jẹ ẹ̀yìn, kò jẹ iwájú, kò jẹ kankan. Ṣùgbọ́n ẹni tó ti ṣerú ẹ mọ̀ wípé ẹ lọ wo picture yẹn dáadáa, wọn ò fún wọn láǹfààní àti kó kankan jáde. Gbogbo iwájú tẹ̀ ń sọ yẹn, àwọn equipment wà ń bẹ̀, àwọn àga wà ń bẹ̀, oríṣiríṣi nǹkan ni wọ́n bàjẹ́ láàrin yẹn. Ẹni tó ṣerú ẹ̀ wípé ṣòro wípé mi ò lágbára ni màá sì fàájú lọ hàn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Nítorí wípé bí ẹjọ́ bá wà nílé ẹjọ́, ó yẹ kí wọ́n dúró, yálà ìjọba ni o, yálà aráàlú ni o, kò yẹ kéèyàn ó tẹ ẹjọ́ lójú, kò yẹ kéèyàn ó tẹ òfin lójú. Ó yẹ kí wọ́n ó dúró wípé iléeṣẹ́ ẹjọ́ ti wà nílé ẹjọ́, ẹjẹ́ àwọn ohun tí ilé ẹjọ́ ó sọ, ẹni tó bá wá dá láre tó ó kù sọ́wọ́ ẹ̀ kó ó ṣe kíni, kó gba kámú. Ó dá ẹjẹ́ tún dá dúró bẹ́ẹ̀, ẹjẹ́ tún máa gbọ́ fọ́nrán yìí lọ, ẹjẹ́ máa gbọ́ fọ́nrán yìí lọ. At the studio in 2016, he said people told him to demolish the building because Ayefele was not in his camp. The building was approved in June 2008 as a business premise. That is over 10 years ago, he said. He also quoted verbatim the statement made by Ajimobi when he visited the studio in 2016 October. I want to use this opportunity to thank God for the ability to be here, because when we contested the first time and won, a lot of people came to me to destroy the music house because Ayefele is not for us. He is always using songs to insult us. But I didn't see any reason why I should demolish it, because I felt if Ayefele is not for us now, he may be for us later.
I'm happy today that Ayefele is beside me now, and I pray that the business will keep flourishing, and this is the best studio I have seen in Oyo State. Nǹkan tí gómìnà sọ nígbà tí wọ́n bẹ iléeṣẹ́ Fresh FM wò ń gbà náà wípé wọ́n ní káwọn wo ó ń kọrin báwọn ní gómìnà kan ló ń kí kò ṣe tàwọn kò gbà tàwọn. Nígbà náà àwọn náà tún ń dáwò pé bí ó bá ṣe tàwọn lẹ́nìí yóò lè ṣe tàwọn lọ́la. Àwọn kan lọ ní káwọn owó àwọn ò sì ní ń wo tó wọ́n fún iléeṣẹ́ náà ní ránkì the best radio sofa in Oyo State. Nígbà náà gbogbo àwọn nǹkan tí wọ́n rí ń bẹ̀ torí àwo fọ́nrán yìí kí ẹni tó máa àkọsílẹ̀ ní ẹ̀rí nǹkan àkọsílẹ̀ ní gbogbo tó wà ń bẹ̀ ló dáa wọ́n lù wọ́n lọ́gọ ẹnu wọ́n ṣe gbá wọ́n ṣàwo. Kí wá ló dé nígbà náà tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ ládé Ògún nígbà náà ẹ tún wá padà ẹ tún wá ládé Ògún mọ́. Bó bá jẹ́ wípé iléeṣẹ́ yìí ti tàpá kúkú ẹ ti mọ̀ kẹ́ ẹ ti gbégbèsè tó yẹ kẹ́ ẹ gbé látìgbà náà lọ́hùn àwọn èèyàn ti mọ̀ wípé ó kúkú ti tán bẹ̀ kí ló tún kù. Ó ṣe wá jẹ́ pásìkò yìí ni lẹ́ṣẹ̀ṣẹ̀ wá gbé ẹni tó rí ò bá dùn ẹni tó rí ò bá burú ẹ̀rùn ni ó kọ́kọ́ máa dùn ẹ̀mọ́fílẹ̀ báwọn ẹjá máa gbá fọ́nrán yìí lọ. So after making this statement in 2016 October, in 2018 August, the governor decided to actually go ahead and destroy the house. So let me show you some pictures, guys, of the destruction. This one said, this is happening yesterday, Saturday, or Saturday, to find out the date, says 18th October 2018. What happened was that excavators are currently demolishing the building as at 6 a.m. this morning. Details later. Pics not clear. Wow, being the OP. Okay. So this one is snapping picture. Ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀ yẹn àárín kan wà tí màá tún gbọ́ màá fẹ́ kẹ́ ẹ gbọ́ kó tó di wípé a fìdí ètò yìí ká tó fìdí ẹ̀ kalẹ̀. Àárín tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yẹn kí ká tó lọ síbẹ̀ àwọn àwòrán tá à ń rí gbogbo wa náà lárí àwòrán yìí lórí fọ́nrán ẹni tí ò bá débẹ̀ ó rí àwòrán wọ́n ṣe ni wọn àbí wọn ò ṣe ni àwọn kan sọ wọ́n ní tíjọba ṣe ó dáa wọn ò gbàwé wọ́n gbàwé ni wọn ò gbàwé ni ṣùgbọ́n bẹ́jọ́ bá ń bẹ nílé ẹjọ́ ṣó yẹ kán gbègbèsẹ̀ yìí ilé yìí gan òun ló bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ nígbà tí ẹjọ́ wà nílé ẹjọ́ ṣó yẹ kí ìjọba ó gbègbèsẹ̀ yìí. That is the question we're supposed to raise and ask to be answered. If the case is still in the court, should government still go ahead and demolish the same building? Let's ask that question. From as many that said, some people send me some documents signed by, and I believe these people. Now that the case is still in court, let them prove them wrong. Whoever that is, guilty. At the end of the day, they can go ahead and do the whatever they want to do. And that time, it will give him an opportunity to package himself, to get himself back together and move on with his life, rather than destroy his property. Well, the whole building was not destroyed, but then this is a barbaric. Let's call a spade a spade. Let's call a spade. As for as many that are saying it's justifiable, it's this. No. Though I knew there's no one that fight with government that won most cases. But then the federal, kí láti ẹ̀ ń sọ àti tòkè àti tìsàlẹ̀ èta ni wọ́n fẹ́ gbé ta lè ṣiṣẹ́ fẹ́ gbé tí ò bá kí ń ṣe légbò tó bá jẹ́ wípé a níjọba ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tíjọba bá wà ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní tí à ń sọ lélẹ́yìí àwa sọ wípé torí pé àwọn kan ẹni tí ẹ bá rí wípé wọ́n against policy NBC tí ó bá against policy NBC
ẹ mú yẹn jáde pé lágbájá ti ṣe nǹkan báyìí. Àwọn àrùn kan wà tó jẹ́ wípé wọ́n ní wọ́n ń gba report lára àwọn kan tí wọ́n tún fi kún, torí pé ara tí mo sọ nìyẹn pé béèyàn bá ń bájọba ájà àtàmọ̀ wọ́n wá gbogbo ẹ̀jọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí fight against èèyàn. Wọ́n ní the same place yìí lójú ọ̀nà pé àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣé lóòótọ́ ni ẹ̀yin tẹ̀ ń gbé ládùúgbò yìí, ṣé lójoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ ìjàmbá ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ọlọ́run ọba mi ló mẹjọ́ dá, Ọlọ́run ọba ló mẹjọ́ dá. Ẹ jẹ́ kí àwa ò dájọ́, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé, ibi tí ọ̀rọ̀ gbà kìí ṣe n tó dáa rárá, kìí ṣe n tó bójú mu kéèyàn wá wò sùsùsùn 800 million worth of properties, kéèyàn wá ṣe kíni, kẹ wá gbé búdòsà lọ́bẹ̀ nítorí kíni, nítorí wọ́n ní nítorí kò gbà tèmi, torí gbogbo táwa rí sí nìyẹn, nítorí ẹnìkan ò gbà tí wọ́n, àwọn kan ń lóbẹ̀. Ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aspirant ẹgbẹ́ òṣèlú títí wọ́n yìí, àwọn náà ṣe kíni, wọ́n lọ bẹ̀, wọ́n lọ ṣe campaign o. Irú wá ògìrì wá nítorí pé àwọn òun ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú ilé iṣẹ́ aládàáni tó ní kálukú ní láǹfààní àti gbọ́jà rẹ̀ wá ní. Ẹnìkan kọ síbẹ̀, arábìnrin Fọláṣadé Kọmọláfẹ́ is one of our favorite fans on this show. Ní táwọn kọ ni wípé wọ́n ní government officials do not respect court directive, even only president disobey court order. It's so unfortunate that they Ọlọ́run ó ṣàánú wa, kọ́lọ́run kó ṣàánú wa ń bẹ̀ ni. Ibo là ń lọ, ibo là ń lọ, ibo là ń lọ, ibo la ti ń bọ̀. Bàbá tiẹ̀ mọbi tá à ń lọ, a ṣáà mọbi tá a ti ń bọ̀ láti ìgbà kan rí, kó tó di pa débi tá a kọ́kọ́ dé. Ibo náà tí wọ́n ń kó wa lọ. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, èyí tẹ̀mí kàn fẹ́ ká ṣe ni wípé ẹja máa fàdúrà ran Dr. Yínká Ayéfẹ́lẹ́ lọ́wọ́. Pàápàá jùlọ ipò tó wà yìí, ẹ̀rí béèyàn ó bá ṣiṣẹ́ lọ́jọ́ àárọ̀ rẹ̀, ẹ̀rí mú lórí kan orin bitter experience tí Yínká Ayéfẹ́lẹ́ kọ́kọ́ ṣe. Ó lóun fi bẹ̀rẹ̀ ọjọ́ ayé òun ṣiṣẹ́, òun mọ̀ pé Ayéfẹ́lẹ́ ló burú. Ijó àjùmọ̀jó kọ́lọ̀ mọ̀jó tún jujó ti ẹnìkan, nítorí pé bó bá ti bójú ó ti bá mú. Ọ̀pọ̀ ló sì ń jẹun lábẹ́ Yínká Ayéfẹ́lẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń nílé iṣẹ́ yìí ló ń jẹun látara ilé iṣẹ́ yìí. Àwọn tó ṣe program, àwọn tó ń gbàdúrà tí wà ń bẹ̀, àwọn tí wọ́n ń dunnú látara àwọn ètò tó ń ti ilé iṣẹ́ yìí jáde, wọ́n wà ń bẹ̀. Kí wá ló dé? Ṣẹ́tanú ni àbí kí ni? Mo ń bọ̀, mi ò tí ì dé. Ẹjá tún gbọ́ fọ́nrán yìí, àbí kan wà tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. The ACs are still there, the speakers, you understand? I would like to see a reaction by Yínká Ayéfẹ́lẹ́ of Fresh FM himself. I think let me show you some reaction. So let me just read. It said Ajiboye further said that the organization passed all required tests to erect the building on its current site and wondered why the government wants to demolish the structure. We have the deed of assignment, which is the equivalent of a certificate of occupancy. We have a copy of the approved building plan dated June 6, 2008, October 2012. The governor said he was going to demolish the building to pave way for the dualization of the 4 lanes. The engineers came and they demolished a part of the fence, not the building. Until 6 weeks ago, we got letters from the government agencies in Oyo State telling us that they want to evaluate the building. We asked them to come. They came on June 26, 2018. They titled the letter, Reply, Emergency Request of Proof of Planning from Bureau of Physical Planning. They claimed they didn't get approval for the radio tower permission. The mast that was erected in the building. Their final recommendation was that since the developer had deviated from the approved building plan, it automatically meant
that the building is not covered with any approval any longer. During the week, the commissioner issued a press release claiming that they got a series of petitions from the people that stated that in the last 9 months, accidents have occurred on this road, and it's as a result of the presence of a music house. But that is a lie. Ajiboye further told Saturday Beat that Ayefele's company is not worried over the development and is not prepared to beg the government. He said, "We are not losing sleep over this incident. It is beyond Ayefele now, and we are not prepared to plead with them. If they want to come and demolish the building, they should come, but we are not occupying the place illegally." What was the government looking at since for 10 years? This government has been in power for 7 years. We're expecting them. They said they will come in the midnight. The truth of the matter is that they think we will come to them to worship them, but we have not offended them. If they knew the building was not properly situated, why have they been collecting premises permits from us monthly? Why have they been taking tenement rates from us monthly? They brought a letter for us to pay for amendment, canteen fee. The governor has visited and he praised Fresh FM. Most of the governorship aspirants in APC have visited us and we featured them on the air for free. And Ajiboye lamented that if the government destroyed the building, it would mean that it had no respect for the rule of law. If they demolished the music. If the government demolished the building, that means they don't have any respect for the rule of law, because the case is already in the court. Why should they go ahead and demolish for crying out loud? That is what is baffling me. Imagine we are no longer safe. You are having a case. Forget irrespective of whoever. They should allow the court to judge before you go ahead and do whatever God says. The court says. Why should you go ahead? That means pé kò sẹ́ni tó máa mú mi nìyẹn. Ẹ má jẹ́ àgbàgbé. Àwọn tó ṣe lànà dàbò ni wọ́n wà. Ẹja máa rọra ṣe. Ìwọ ló lè ní tó bá dọ̀la ẹlòmíì ó tún lọ́la. Kí wá là ń bá kiri? Ẹnìkan sọ Monsuru Ọlápàdé, ó ní wípé ó ní wọ́n destroy Fresh FM o. They only destroy the building. Fresh FM for life. Nítorí wípé ilé-iṣẹ́ tó yanrantí ni, ibi tí wọ́n máa ti ń sòdodo, ọ̀pọ̀ èèyàn ò kí ń dúró ń bẹ̀, ṣùgbọ́n ibi tí wọ́n máa ti ń parọ́, ọ̀pọ̀ lẹ máa rí ń bẹ̀. Àwọn kan wà tó jẹ́ wípé bá a ṣe ń sọ yìí náà, wọ́n ti tòṣèlú bọ̀, àwa ò ti tòṣèlú bọ̀ o. Ẹnìkan ní pépà o, ẹnìkan ò ní pépà. Ilé ẹjọ́ ti wà nílé ẹjọ́ ọdún kẹwàá rí, ìjọba ti wà lórí àléfà ọdún keje. Ó ṣe wá jẹ́ pé nísìnyí gan lẹ́ṣẹ̀ṣẹ̀ wá láǹfààní. Ẹ wá ronú wípé ó yá àsìkò ti tó gbangban ó yá àfi wí. Fọláṣadé Ẹ̀kọ́mọláfẹ́ sọ, ó ní what does the music house has to do with road accident? Àbẹ́ẹ̀ rí nǹkan kọ́lọ́hún ó ṣàánú wá ní. Ẹnìkan ní Esther Abọ́dúnrìn, wọ́n sọ wípé this is so sad. God Almighty will fight for you, talking about Ayefele, and we raise EPA from all over the world. Exactly. Ìyẹn gan ni wọn ò mọ̀, because Yínká Ayefele ní kinní kan lára. Ẹ wò gbà tí ó ti ń gbé ìgbésí ayé rẹ̀ bọ̀, bitter experience ló kọ́kọ́ jáde. Lẹ́yìn bitter experience, ẹ wá wo gbùrùjì tí Ọlọ́run gbé ká Yínká Ayefele mọ́lé. Gbogbo àwọn tí wọ́n jọ̀gá pírẹsẹ́ńtà ń gbà náà, wọ́n wá di ẹni tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ nísìn. Ó gba ẹnu mi nítorí pé ìtọ́lọ̀ ń ṣe fún àwọn èèyàn tí Ọlọ́run connect mọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀rí kan, mo mọ̀ wípé ògo ìṣáájú, àbí báwo náà ṣe máa ń sọ, yóò ti ju tó ẹ̀ ti kejì kẹ́yìn lọ. Eléyìí tó ti ilé ọba tó jó ẹwà ló bùkún, ó dàbí ìgbà tó tún fún Yínká Ayefele lókun ní o. Wọn bá mọ̀ kán má ṣe, wọ́n wá ṣe pọ́n ló tún wá dá pọ́n. Ẹ̀rí ẹ lọ kọ́ sílẹ̀, wọ́n padà wá bẹ̀bẹ̀. Ilé iṣẹ́ kan làwọn bì wó yìí, wọ́n tún padà lọ bẹ̀ rọ túbá.
wọ́n ti ṣe lẹ́ẹ̀kan rí wọ́n tún padà lọ ṣe nítorí wípé èyí tí ò dáa bínú bá ń bí èèyàn ẹni kó ń tàn kó má jẹ baálé ẹjá mú láti bẹ̀ bẹ́ẹ̀ni béèyàn bá jẹ́ onínú fùfù ẹ má jẹ́ kí irú èèyàn ó jẹ baálé nítorí pé ìṣèjọba àtinú ilé ló ti wá bírú ẹni bẹ́ẹ̀ bá jẹ baálé yóò lu gbogbo àwọn ọmọ pa o bó wá jẹ́ olórí ẹgbẹ́ náà ó túká bírú ẹni bẹ́ẹ̀ bá wà láwùjọ tó wá dipò kan mú láwùjọ àbí kejì àwùjọ náà ò sèfù bó bá wá ṣẹ̀ṣẹ̀ wájó lórí ìlú ara tí ń ṣẹlẹ̀ náà yóò máa ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n ti sọ tán ti fi já ẹkùn kí wá ló dé tó jẹ́ pé ẹ ò sinmi dọ̀ ẹ ò ṣe pẹ̀lẹ́ nítorí kíni nítorí ìtaádà àbí nítorí agbára àbí nítorí ipò èmi jù ọ́ ìwọ ò jù mí ẹjá ní sùúrù a mọ̀ pé gbogbo nǹkan lẹ́ fi jù wọ́n lọ ṣùgbọ́n ẹjọ́ ti ń bẹ nílé ẹjọ́ kí ló wọ́n tún dé ó dáa àdúpẹ́ ẹ jẹ́ ká tún ka àwọn tó wà Ajíbọ́lá Rahman wọ́n ní that completely politics but it is nonsense well ẹjá fẹjọ́ sílẹ̀ fọ́lọ́run torí pé bàbá ní ká fẹjọ́ lẹ̀ fún ilé ẹjọ́ ò ẹ̀rí ilé ẹjọ́ ò tí ìdẹ́jọ́ tán kí ó tó di pé eléyìí tó ṣẹlẹ̀ yé Adéọlá Samuel God bless you ó ní Fresh FM for life gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sétò yìí ọ̀gbẹ́ni Akínwálé Yẹmí wọ́n ní bẹ́ẹ̀ ni the later glory shall be greater than the beginning God bless you èyí tí mo ń gbìyànjú àti sọ nìyẹn ẹ̀rí nǹkan wọ́n tún fún Ayéfẹ́lẹ́ lókùn ní o ẹ̀yin tí ò bá jẹ́ ẹ mọ̀ bórí tèmi bí mo ṣe rí ìsàkún ẹ̀ pé ẹ rí ọkùnrin ẹ rí bí Ọlọ́run ṣe ń tò gbésí ayé ẹ̀ bọ̀ kó tó di pó débi tó dé yìí ẹ wá tún wá wo àwọn ògo tuntun tọ́lọ́run ó tún wá ṣe fún ẹ bá mọ̀ kẹ́ ẹ má ṣe ń tẹ́ ẹ ṣe ẹ bá ti mọ̀ kẹ́ ẹ má tiẹ̀ ṣe rárá nítorí ilé tẹ́ ẹ ṣe yìí yóò padà bù yín lọ́wọ́ o tó ó tán lẹ́nu ni ó tún kùn ń kó àgbà ẹjá dá dúró báyìí ná ẹjá dá dúró báyìí torí pé bàbá ní ká máa sọ á bẹ̀rẹ̀ sí ní sọ lọ gbogbo wa láti ti rí lọ́tún lósì wípé wọ́n fẹjọ́ yìí ṣègbè ni o wọ́n fẹjọ́ yìí ṣègbè ni ó níwèé kò níwèé ẹni kọ́ mọ́ ó sá ẹgé gbogbo compound ẹgé kò ń bẹ̀ ẹ tún lọ wíá ẹ tún ní máàsì kan C of O building permit gbogbo ẹ̀ wọ́n kó lọ ó dà eléyìí wàhálà yìí ti pọ̀ jù ẹjá gbalé ẹjọ́ lọ wọ́n gbalé ẹjọ́ lọ àfẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ jẹ́ kẹjọ́ kílé ẹjọ́ ó dájọ́ tán ọjọ́ Monday ọ̀la òde yìí ni wọ́n sọ yẹ kí wọ́n tún jókòó kí ó tó di wípé ṣùgbọ́n mo mọ̀ wípé bí ṣé justice wà ṣá ṣé justice wà tí justice bá wà ó yẹ kó jẹ́ wípé kán fún Yínká Ayéfẹ́lẹ́ ní compensation nítorí wípé èyí tí wọ́n ṣe yìí ó kù díẹ̀ káàtó ojú òní ti wá Fisáyọ̀ ti fáṣe ọ̀rẹ́ mi àtàtà only thank you so much bye for now God will be with you Yínká Ayéfẹ́lẹ́ well done sir Àmọ̀wó Olúwakẹ́misọ́lá Lábàdé thank you my dear sister God bless you Àjàyí Ọlásùnkànmí Simeon God is not behind the hypocrites ẹ wo ẹjá máa ṣe fẹ́lẹ́ ìṣe lọ ẹjá máa fẹ́lẹ́ ìṣe lọ ṣùgbọ́n ẹjá máa gbà ládùúà wípé àwọn ìṣẹ̀lẹ̀ àwọn àdúrà kan wà tó yẹ kéèyàn ó máa gbà wípé Ọlọ́run ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó go mi ó fi bú jáde ó yájọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ẹ sọ́dàdúà ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó go mi ó tún fi bú jáde Ọlọ́run jó ṣẹlẹ̀ sí mi nítorí wípé bí wọ́n bá mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé yìí yóò tún mú ògo tuntun bá Yínká Ayéfẹ́lẹ́ ni wọn ò ní gbé ìgbésẹ̀ náà ẹ̀rí nǹkan ọ̀rọ̀ burúkú òun ẹ̀rí ni ó lágbára púpọ̀ tó ẹjá ṣe pẹ̀lẹ́ àwa tá a wà ń pò kan àìṣe gómìnà àìṣe Yínká Ayéfẹ́lẹ́ ipò tẹ́yìn wà lénìí bó o lẹ ṣe ń lopò yìí ọ̀gá iléeṣẹ́ ni yín ẹjá wo bá a ṣe ń lopò lẹ́kṣọ́rà ẹjá wo bá a ṣe ń lopò olóṣèlú ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣèlú àwọn tó ń ṣe òṣèlú lé lórí nínú ilé ni láàrin ọ̀rẹ́ láàrin ẹbí láàrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ
ẹjá mọ báwo la ṣe ń ṣe bá ṣe ń ṣe láàrin ara wa, ẹjá máa ṣọ́ ṣe. Àwọn ìgbésẹ̀ kan wà tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ti gbé lénìí yìí bó bá tún dọ̀la ó ṣeé ṣe kí kó hàn tí yín. Bẹ́ẹ̀ bá sì gbé ìgbésẹ̀ tẹ́ bá rí wípé ìgbésẹ̀ yìí ó ti kíákíá ètùtù máa ṣàtúnṣe, ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ má bínú ó kù díẹ̀ káàtó ni, àwọn èèyàn ó tètè ṣe kíni, wọn ó dáríjì yín. Ṣùgbọ́n ká wá sọ pé èmi ni mo tó báyìí, èmi ni mo kù báyìí kò dáa bẹ́ẹ̀, kò dáa tó ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí ètò yìí, ṣe Fọláṣadé Kọ́mọláfẹ́ ọni tí Ọlọ́run ọba ọni tí Ọlọ́run ọba pa Ayéfẹ́lẹ́, Ọlọ́run ò bá pa Ayéfẹ́lẹ́, ẹ̀dá kan ò ní ipa. No justice in executive, judiciary àti lawmaker, gbogbo wọn sẹ́ẹ̀mù náà ni. tó Ọlọ́run ó tún tò àwọn tí Ọlọ́run tí wọ́n ó ṣe dáadáa, Ọlọ́run ó mú wọn wá, ojú òní tì wá. God bless you Prophet Akínbọ̀bóyè. Honorable Akínwálé, thank you so much. Eléyìí tẹ́ ẹ ti ṣe yìí ó ti tó, ojú òní tì wá. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ́ pátápátá náà ládúpẹ́ lọ́wọ́ yín, àti ẹ̀yin tí ẹ dúró tì wá láti bẹ̀rẹ̀ ètò yìí títí tó fi parí. Kí lèmi mọ̀ ń sọ, èmi ò dájọ́ o, ká fi ẹjọ́ sọ́dọ̀ Ọlọ́run, nítorí wípé I stand with Yínká Ayéfẹ́lẹ́ for the fact that there should be rule of law and it should be respected, and that is why I'm doing what I'm doing. I am not political, I am not biased, but for that fact I think judgment should take its course. But why? Ẹjá fi gbogbo ẹ̀ lẹ̀ fọ́lọ́run. Adúpẹ́ ẹ ṣé. God bless you Akínbọ̀bóyè, well done, thank you for okay, God bless you, thank you so much. Fọláṣadé Kọ́mọláfẹ́, ẹ̀yà àfi Fọláṣadé Kọ́mọláfẹ́, gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa wo ètò yìí, tẹ́ ti bá wa share, ojú òní tì yín. Olúwọlé Joshua, ògo kẹ́yìn yóò ju ti ṣáájú lọ. Ẹ̀dúpẹ́, àdúpẹ́, ojú òní tì wá títí ìgbà míì tí a ti máa láǹfààní àti máa darapọ̀ lórí ètò bíi tẹ́lẹ̀ yìí. Lágbára Ọlọ́run, ẹ kú weekend ń padà bọ̀. Látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ lọ́jọ́ Sátidé, ọjọ́ Sunday là ń ṣètò. Àwa méjì ni, ṣùgbọ́n báyìí wọ́n ti dáadáa mi nìkan o, ẹnì kejì mi kò sí nílé. Bẹ́ẹ̀ ni kò sí nílé, èmi nìkan máa láǹfààní àti ṣètò, tàbí kí n máa mú àwọn èèyàn wá tájọ máa share ìrírí fún yín tó jẹ́ wípé a láǹfààní àti kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni ẹyọ kan tàbí ìkejì. God bless you all. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn mi, Ọlọ́run ọba mi ó fẹ́ràn yín. Ilé àtọ̀nà tí yín náà ò ní dàrú. Lágbára Ọlọ́run, èyí tí ó bà yín lọ́kàn jẹ́, ìdókù tí ọdún yìí ó fi parí, Ọlọ́run ò ní dá sí yín lágbádá o. Ojú ò sì ní tì yín. Iṣẹ́ yín ò ní dìṣẹ́. Ìdílé yín ò ní dìdílé onílé o. Aya yín ò ní da aya láya. Ọmọ yín ò ní da aya láya. Ọkọ yín ò ní dọkọ ọlọ́kọ. Iṣẹ́ yín ò ní di oṣì iṣẹ́ oníṣẹ́. Ọ̀nà àti jẹ́ tí gbogbo wa ò ní dí lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ó kán lẹ́nu ni ó tún kùn kú àgbà. Ojú òní tì wá. Ẹ jẹ́ kí n máa ṣe léyìí, kí n máa fi léyìí ṣe lọ, torí pé bá a bá ti bọ́jú tó ọgbọ́n mú àgbọ̀nsàlẹ̀ láparí ẹ̀ sí, kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò kì í lópin. Bẹ́ẹ̀ ni a ti fi ọkọ̀ ètò yìí a ti fi gúnlẹ̀ fún tèmi. Tó bá tún di ọjọ́ Sátidé ní aago kan náà, láago 6 lórílẹ̀‐èdè Nàìjíríà, aago kan ní US àti aago 9 ní ìlú Dubai. Ẹ darapọ̀ mọ́ ìmí Olúfẹ́mi Àkànní Sunday ọmọ bàbá kí n tó ṣe bẹ́ẹ̀ tó bá òyìn lé. God bless you. God bless you. I love you. Thank you for watching this show. I really appreciate you. Thank you for your love. God bless you all. Thank you so much. Bye for now. Yínká Ayéfẹ́lẹ́, Ọlọ́run ó dáa.